Wike ó ṣeé ṣe kẹ́ ẹ jí lọ́la kí ẹ mọ́ lórí ilé ẹgbẹ́ mọ́ torí pé wọ́n ní ẹ san ground rent fee bóyá wàá mọ́ lọlé sẹ́nítọ̀ kan ni o àbí ẹnìkan ó tún ya yín nílé torí owó yìí ọ̀la ní kinní yóò tẹnubodò rèé mú mi kì í sẹ́yìn nìkan ló kó kan àwọn ẹ́mbàsì kan ó kan àwọn iléeṣẹ́ mi ó kan àwọn àjọ mi ṣùgbọ́n PDP olú ilé ẹgbẹ́ yín ẹ sì wá ìjọba ń gbà náà kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀rọ owó san ẹ bá bẹ ọmọ Nàìjíríà gan wọ́n sì lè bá yín dáwó. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo láǹfààní láti gbélú òyìnbó díẹ̀ kò sí bóyá ṣe máa gbélú òyìnbó tí ò ní tẹ̀lé òfin wípé tó o bá nílé à ń pè kíní kan ní council tax òun ló dàbí owó tí Wike ń béèrè tó o bá jẹ gbèsè ẹ̀ o jẹ ìjọba ń gbèsè ní ìfà wọ́n lè rán yẹn lẹ́wọ̀n ọ̀rú ẹ̀ torí gbogbo owó ìná máa gbàjọ tó fi ń tùlù ṣe tó fi ń ṣe títì tó fi ń faná tó fi ń fomi tí Wike bá ń béèrè ẹ̀mí ìrókò sì béèrè ẹ jẹ́ ká tẹ̀ lófin a gbọ́dọ̀ máa bọ̀ fóbi ìlú òyìnbó tá a bá débẹ̀ tán kó jẹ́ ti Nàìjíríà la máa sọ pé àwa la wà ń bẹ̀ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ inú tèmi dùn sí ṣùgbọ́n ṣe rí 7 million àbẹ́lò ní gbogbo owó tó ń san lórí ọ̀rọ̀ ground rent PDP yìí kò tó 10 million kojú kan tí gómìnà kan lè fi ilẹ̀ lọ á dẹ̀ yà mí lẹ́nu bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí tí wọ́n bá ti san owó yẹn torí wà pé owó tó níye ni owó tó kéré ni owó tó jẹ́ pé èèyàn kan lásán nínú PDP ó lè fi ilẹ̀ ni mo gbà pé wọ́n á ti san owó yìí torí dandan ni owó orí ni ọ̀rọ̀ ground rent mo dẹ̀ support yẹ because tá a bá ní kí ìjọba ṣe dáadáa ó níbi tí ìjọba náà ti máa rówó òfin ni. pé ẹgbẹ́ yín ò bọ̀wọ̀ fófin báyìí. ó lè jẹ́ oversight àwọn tó wà bẹ́ẹ̀ bóyá àgbà tí Wike yẹ̀ ṣí ojú wọn sí pé ẹ gbọ́dọ̀ sanwó yìí lẹ́gbọ̀n ní bẹ̀rẹ̀ sí san. kálẹ́gbẹ́ yín ló wà ń bẹ̀ báyìí ṣé bẹ́ẹ̀ ṣe jẹ gbèsè owó léèrè tá à ní mọ̀ pé. gbogbo Nàìjíríà ló jẹ́ ẹgbẹ́ yìí náà ka ẹ́mbásì mọ́ nísìn ẹgbẹ́ ka ẹ́mbásì mọ́ ẹgbẹ́ ka àwọn Nàìjíríà àwọn foreign embassy tó wà involved federal ìjọba àpapọ̀ gan iléeṣẹ́ wọn náà wà bẹ́ẹ̀. ọ̀rọ̀ wípé ẹnìkan bọ̀ fófin kọ́ o ọ̀rọ̀ wípé owó ó yẹ ká san ṣùgbọ́n a ti fojú re Wike wá sí ojú wa sí pé ọ̀nà tíjọba fi lè rówó rè ó yá ẹ bẹ̀rẹ̀ sí máa san owó yìí.